òkè òkè tòǹkan fújì tán kó jẹ lásìkò gánlá lèmi èmi ò kì í ṣàbí ìgbẹ̀yìn orin. ẹni máa kéré jù mí grandchild ló máa jẹ́ máa mọ̀ pé ọmọ tí wọ́n ibi òṣìbọ̀ akọrin dákọ̀ fújì gangan. pọ̀mọ́ké ló kọrin bí àgbàlagbà o àyànmọ́ mi ni látọ̀run ẹ̀yìn tí bí. wọ́n ní ẹ máa mọ jọjọ. wọ́n ní ẹ máa ṣeré gan. wọ́n ní ẹ tún mọ jọjọ. ẹ̀jẹ̀ tí jọ́ skéléwu. ṣe bẹ́ẹ̀ tí jọ́ sọ́tò. ṣáàkì tí bàbá kan. ẹ̀jẹ̀ tí jọ́ tọ́gà. wọ́n ní ìjọ kan tún bẹ́ẹ̀ ní gbòòrò. pọ́nbélé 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 pọ́nbélé. olóṣó ẹ̀yin ọmọ ìgboro ẹ̀gbọ́n ó yá mo sọ olóṣó yìí dà ó ìyá mo oníṣòwò. God bless you. I love you. God bless. Adéwọ̀n ṣe é kéré ọdẹ gbogbo. Adéṣe é kéré ọdẹ gbogbo. Ibi tí ẹ lẹ́yìn gbogbo. Ó kọ́ ní gbẹ́ lẹ́yìn ìdẹ̀fọ́. Adélè ó lọ́wọ́ kí lọ́wọ́ ti ṣe yìí. Ẹgbẹ́ mọ̀mísọ́dé kó ẹ̀sọ́ ògbèsè yìí. ọ̀rọ̀ lówó ọ̀sìyà. Bàdé bàrà ẹ̀sọ́ ọ̀nà ẹ̀dẹ́mọ̀ jìyà. Ìyá ìdẹ̀kì ṣé mi ọbẹ̀ bàbá ọmọ ẹ̀jẹ̀ jìyà. Ó tún yọ ọlé, ó gbọ́ ìwọ ọlé o. Ó ní wọn náà bọ̀. olóńgbà ó bá kọ́tò náà bọ̀dàdé. Bọ̀dàdé o. bọ̀dàdé mọ̀ pẹ̀lú kọ́nà fi ṣe o. owó náà fi ṣe ọ̀gbẹ́nu fún màlúù o. Ọ̀rọ̀ ìwúrẹ́ náà bá ń ka àlùfẹ́ mi fún ẹsẹ̀ o. Ẹ wá pé tí ẹ rí ẹ àlùfẹ́ mi fún ẹsẹ̀ o. Ẹ máa ní tí ẹ rí ẹ àlùfẹ́ mi fún àfikẹ́ ọ̀gbọ̀n náà sáàsì. Asi ọ̀rọ̀ ẹsẹ̀ rà gàtá. Ẹ máa fọkàn sáré ọ̀rọ̀ ẹja. Ẹ má bá wọn fọkàn sáré ọ̀rọ̀ ẹja. Ẹ̀rọ lọ́lọ́kùn ẹsẹ̀ ẹ̀ pọ̀ ẹ má bá wọn fọkàn sáré ọ̀rọ̀ ẹja. Alábí olórin là gàtá. Ó sì ń gbàgbọ́ jù kan lọ. ó sì gbàgbọ́ jù kan lọ. Gbà wá sí ìmọ̀lẹ̀ o. ó sì gbàgbọ́ jù kan lọ. Ọmọ yẹn. ọ̀rọ̀ lówó ó sì gbàgbọ́ jù kan lọ. Alábí ọ̀gá ọba. ó sì gbàgbọ́ jù kan lọ. Ó sì ń gbàgbọ́ jù kan. ó sì gbàgbọ́ jù kan lọ. Ó sì ń gbàgbọ́ jù kan. ó sì gbàgbọ́ jù kan lọ. Ojú àwọn Alábí ìmọ̀lẹ̀ o. ó sì gbàgbọ́ jù kan lọ. Kí ni ìgbàgbọ́ bọ́ sẹ́yìn? gẹ́tò ó sì lọ. Àǹtí Ṣẹ́kọ̀bọ̀ ju fèrè nìkan. Ṣé mo lè wọ ní kejì sí? Kàdó sì ń ṣe yẹn. Ìyẹn tẹ́lẹ̀ bá a sí. Láì sẹ́yìn, wọ́n fẹ́ ní kejì mọ́. Màá dá sì ń ṣe yẹn ni. Ìyá ọkọ fèèyàn kan, ẹ̀yìn kan fèèyàn kan, orí kan fèèyàn kan. Wọ́n fẹ́ ní kejì mọ́. Ìbá àsìkò lé. Ọmọ ìyàwó wa náà fi gáàsù o. ó wá mi wá ìtúndí bọ́lá ó sì lọ. Ọmọ ìyàwó wa náà fi gáàsù o. Ọlọ́àgbé bábábá. Tóbi tó gbọ́ ìjọ ìjọba. Ọ̀rọ̀ ìjọba. Orin ìjọba. Sí àjọba. Ètò ìjọba bá ṣe.
bàbá tàtú fẹ́ sọ wọ́n ní kò wọ́n ṣe ṣé kò wọ́n ṣe ẹ̀yin tẹ́ ń gbọ́ pàṣẹ ẹ̀yin ṣàlá o ẹni tọ́kì tó ń jó pàṣẹ ọkọ̀ àwọn èkúté tó ń jó pàṣẹ ọkọ̀ gbogbo èkúté ní tọ́kì gani o. Ẹ máa jẹ́ mi ní tọ́kì o. Ẹ jẹ́ gbádùn kàmí o. Àbáládò ege. Ọ̀dàlúkú bí. Máa jẹ́ mi ní tọ́kì. Ẹ jẹ́ gbádùn kàmí o. Ẹ máa jẹ́ mi ní. Ẹ jẹ́ gbádùn kàmí o. Ẹ máa jẹ́ mi. Ẹ jẹ́ gbádùn kàmí o. Olú sọ́ọ̀lì ọmọ ọ̀lù. Mo sùn ni mo ṣe sùn. Báyìí tí o sùn tó ń aṣọ mi à mo ṣe sùn. Abẹ́rẹ́ olóró. Mo sùn. Ọwọ́ mo lè sùn. Sáàtì ẹ ṣọ́ra wọn bá. Dàpọ̀ olóró. Àwọn adúpẹ́ pẹ́ tó fún wa ní tẹ́lẹ̀ òní ṣe. Alhamdulilayi adúpẹ́ pé ẹ tún fún wa ní tẹ́lẹ̀ òní ṣe. Gbogbo bá a sí òyìnbó la máa dúpẹ́. Lórí bá a ṣe mọ́ pé wá lẹ́ ń ṣe yìí fún aṣọ lọ. Kàkà tún lè wá ní 2021 Kúnlé Fásó. Yàtọ̀ pẹ̀lú àlàáfíà náírà. Olùmọ̀kẹ́ lórí kẹfẹ́ lórí yúwẹ̀. Olùwàfẹ́. Àwọn akẹ́rù nínú ọkọ̀ ọ̀run ni. Ọ̀bẹ̀ yìí ló ń pè é. Ẹ̀yin lẹ́ni wọ́n ní káwọ́. Ibi àwọn yóò ṣẹlẹ̀ èkúté lọ́gbọ́n tó ń dé ìgboro. Oríkùn mẹ́rin.